come in your me do alua tori to je ye fun mi ohun aju popo lati go adun ni lati oji re emi o ni nure emi o ni nure ba gbo lo ayo kun wo ko tori emi o ni nure let's go. Aha! Ade bimpe o, ade bukola o, oko son ya yi, aya oko no. Ade bimpe o, aya wale o, asuku o, oko mi. Mama ini oluwa, mama ini abasi, shon lo shope o. Mama itu nuwolua, mama itu ro abasi, shono shoka set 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 set. Ade bimbe o, ade pukola, olo joy bi o, oye. Let's go. Aha! Ola Jaibi, ade bimpe ye ni oma kwe. Ade bukola omo barode, okuson ya ye ni oma kwe. Aya okonu. Aya wale omo barode, wale asukwa omo ko, lati ya kwa ibon. Yelo ni temi. Ade bimpe, o ti pe 40 o, wa pe 50, 60, 70, 80, 90, 100 o, olojo ibi, o barobe. Mama ini oluwa, mama itunu oluwa, awo mani adaba, watu lo wole irekpete, wa bi mo le mo o, wa shori le o. Ade bimpe, happy birthday to you. Many congratulations. Okay. Mommy go ni inki e. Grandma, Margaret, okuson ya yelo ni te ni. Mommy, omo won ni badan mi si yoko ni bi oju mo gbe mo. Ni bi o le gbe kare omi hun. Omo fi kara mu fori mu. Ibe ni mommy ti wa o. Awon lo ni inki e. Ade bimpe. Ade bimpe. Omo won ni kene. Awon egbon e. Won ni inki e repete lati London. Ah, Oba Femi ye. Oni inki e. Yemi. Oni inki e. Adeola. Oni inki e. Happy birthday to you, Jehovah, you are, you are, yo, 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 you are the most high God, Ade bimpe, oh, you are, Ade bukola ye mo barode, Jehovah, you are, omo kusaya ye mo barode, most high God, Jehovah, you are, ayawale, you are the most I got. Come on, eh? You are, you are. I'm not your idea, but I'm your idea. Jehovah, you are. You are, I just think, babe. You are the most I got. Jehovah, you are. You are. Yo, yo, yo. You are the most I got. I just think, babe. Adebukola Okusoya, happy birthday to you. Many happy returns. Wishing you all the very best. Love from your siblings in London. Peace.